is the same God who was there for you in the midnight hour. Is the same God who is able to wipe your tears away. Is the same God who was there in time of lack and want. Is the same God, is Jehovah, my great provider. Tell me why you're giving up on God. Tell me why you're giving up on Him. Tell me why you're giving up on God. Hold on, change is on the way. Ebesina, Chukunonso, Ogini Bunso Bugi, Imana Tia Tigide, one nemo, Jide Seike, Hitayagi, Chukatiga Twasi, Agadiri Gima. As you manage to buy one second-hand car that somebody have used for 8 months in abroad, you don't remember to thank God again. Please do that immediately. In the book of Revelation chapter 21 verse 2 and 3, the Bible says, and I, John, saw the holy city, the new Jerusalem, Jerusalem, come on, when they are talking about sin, Jerusalem, oh, you will go to Mara.
Why they do I be what here? Next one. Where Osaramane meet Evangelist Sunday. Stephen Esiwode Otobisen. Crowd. Esiwode Otobisen. Organe Ejo Obamane Ejobi. Audio Chuko Vegbe. Lady Veru Najobi Eru Future. Udari Jesu Christ Obamane. Waike mwe kanavio. Wono. Really unnerving. Aru une no atia Isha nero. Okanero mochi muzakmo saruna lo do lori khore. Aru ko ro le lo chiko ne re. Amane barowe, amane kmemowe, amane tito do franfowe. Ikle gbono bisi won wa ru te be chacho wen. Oru fun ri to da wen go dari Jesu. Oru ko amane kokori. Kide oru fogo yin mogoke. Ubogo Biwaro Isibunyota Bakbo Romowe Osaramani Evangelist S.E.O. to be saying Yeni Udrakatawa. Every Kokore Garine Nana Votan Winyu Osaje the Wakuma Kubavani. Ekubove Guarine Nawari Yainamani Yoni. Grandma some libu Viorekanari Yobarowe. Su Bogaro Ruote. Udari Jesu Christi Oroba Mani Eru Orobo Osama Roboju Jamai Orobodawa Jufia Wari Jamai Roborisha Wakono Kilobori Roboju Emure Kadekade Ronina Kamari Umimawari Roman Kilobra Oro to Yamarejo Ujamai Wotani Eke Wabu Sawari Koko Dikilofia Fogara, in one better and better is. Praise the Lord. Nebura Beru Neru Rogona of Ugra Irini in 149 Rogo. The Veros were Jesu Kobe and Wana. Page 2.
kéde àwọn kí sèse yẹn soso. Nous t'avons que blessure au grand de ce Genesis, où je suis The first lesson is written in Genesis chapter 3, reading at verse 1. As on came on ọ̀rọ̀ dẹ́kọ̀ kọ́yẹ́ mi bẹ̀ àgbọ̀nrẹ̀ lọ ìlànà ìdíkẹ́ kọ̀ bẹ̀ àgbà rẹ̀ ọ̀rọ̀ òkú ọ̀gẹ̀dẹ̀ mmanì náà ọ̀dọ̀ tàkà ayé náà ọ̀díàdẹ̀ ọ̀gẹ̀dẹ̀ tàrí náà wàrẹ̀ ẹ̀ máa mọ̀ rírẹ lójú náà ọ̀gbọ̀gbọ̀ ayé lọ́dọ̀ tàkà ọ̀rọ̀ dẹ́kọ̀ náà àwárẹ̀ sáré ẹ̀ máa mọ̀ rírẹ lójú náà ẹ̀kẹ́ bọ̀ọ̀bọ̀ ọ̀gẹ̀dẹ̀ tàrí náà wàríà ẹ̀máàmù rúhẹ́rẹ́ bẹ̀rẹ̀ òjòlá èèyàn rọ́bà ọ̀bọ̀tẹ̀ wádà rí ibu ẹ̀kẹ́bù ọ̀rọ̀ ọ̀rẹ́lẹ́kọ̀ọ́lọ́dá tàkàyẹ̀nà wọ́kẹ́bù kìdíẹ̀ ọ̀gẹ́dẹ́ níyẹrẹ náà ọ̀kẹ́ wádà rí ẹ̀rọ wà kò rí ẹ̀ kó wá ọ̀gẹ̀rẹ̀ lọ́níyẹ èrò bẹ́ẹ̀ omi ọ̀wọ̀ rẹ̀ àyè náà wọ́n nìyẹn náà wúrẹ́ náà fẹ́ rí ọ́ ogiri fẹ̀rù ní wúrẹ́ náà kéré òkúgbà ọ̀dà rẹ̀ ọ́ máa mọ́ lọ́yìn ọ̀dà rí ọ́ odóṣèwẹ̀ èbò kan ọ̀ṣàrẹ̀ lọ́yìn ọ̀dẹ̀ṣẹ̀rẹ̀ kọ́yẹ ẹ̀rọ láyé ìfẹ̀ lè rí àyè dáníyẹn náà àyè bábí yọ àyè dákọ ẹbẹ rífì kúbe wọlú ẹwọn wọlú mọlá yìí àyè dá yọ òrùlọrọ kó ọgẹrẹ lọnyàwé burú jùlọ lọ kéré ọwọwọ tẹ ọṣàrẹ náà táyé náà lẹsí ọmọ anú kẹ ọrọ ogbó ọgẹrẹ lọ wúlé náà ire náà ojú náà ẹkẹ bọbọ ọrọ ogbó ọgẹrẹ lẹsí ọṣàrẹ náà. Ọ̀dà takẹ́rẹ̀ tìbọ̀ wẹ́wàwọ̀ ọ̀dà tàrẹ́ mìnyúrúrú wẹ́wà ògèrèbìrẹ́ ojúra oṣù ọ̀kọ́mùrẹ̀ bí kìrí díẹ̀ bẹ̀ bábí yọ kí mi sí ó máa mẹ́nu ọ̀dà tà olóta kẹwẹ́ náà wọ́n bábí yọ tàbẹ́ wọ̀rẹ́ ó máa mọ̀ rúre rèmí jẹ orí kẹwẹ́ nu wọ́rẹ́ ọ̀dà ọ̀ṣàrẹ̀ lọ́dà tà ayé ìrùwọ́wọ́ kẹ̀rẹ̀ ní onílẹ̀ díà ọyẹ bẹ́ ẹ máa mọ rúre na kẹ̀rẹ̀ pẹ̀dàrẹ̀ etí ọ̀rọ̀ wọ́gẹ̀rẹ̀ na takẹ̀ ayé na ọ̀nà kí dédé mú orúurú na ayé na dàtà ọ̀rọ̀ dẹ́kọ̀ rẹ̀ bí ẹwẹ́ pẹ̀dàrẹ̀ ọ̀rọ̀ wọ́gẹ̀rẹ̀ na takẹ̀ ọ̀rọ̀ dẹ́kọ̀ na fi kìlọ̀ bọ̀ wọ́wọ́ rẹ̀ ẹ̀múnà na ẹ̀ka kẹwẹ́ lọ́ọ̀kìrẹ́ òtòrò ẹjọ́bẹ gbogbo òkìrẹ́ ẹ̀ràmì ẹjọ́bẹ èbò wẹ́ kọ́yìn owó kpòrò ya ẹ̀pẹ̀ kọ́yìn wọ́n tàrí bẹ̀tẹ̀rà kọ́wẹ́ ẹjọ́bẹ ìní ìbíyẹ wúre wẹ́ bẹ́ẹ̀ alájẹ̀dá tòwúrẹ́ ẹ̀mọ́ wẹ́ bẹ́ẹ̀ ẹ̀rẹ́ àyẹ̀dá káàgbéyẹwẹ́ òyìnbí kúwó lọ́wọ́ utukuro lọ wọ́n kẹ́ ayé rẹ̀ ọ̀dàta mẹ́kẹ̀wẹ̀ ó dàjà bíbú wọ́n kéré èbí ẹ̀wẹ̀ rẹ̀ ó dàjà wọ́n dàbí ẹ̀mọ́ ẹ̀kpọ́dọ̀ wẹ̀ kẹ́ òbọ̀rọ̀ ṣàlùwẹ̀ ó nùrẹ̀ kó sùnwẹ̀ wọ́n kẹ́ adam ọ̀dàta rẹ̀ fìkìrìdìé wọ́n kéré rẹ̀ ayé wẹ̀ wọ́n dàbí ẹ̀mọ́ mọ́lúrẹ̀ náà lèmi jẹ́wẹ́ nu wọ́ọ̀rì àná ẹ̀ka kọ́díà kẹ́ ó tọ̀nà fìkì wẹ́ lẹ́yìn fúnra ohun yá wọ́n kẹ́ sàrẹ̀ èmo lẹ́tẹ̀ àpọ̀wẹ́ ìjọba ìjígbẹ́ bẹ́ ìpíà ẹ̀jẹ̀nà ó tọ̀nà rẹ̀ tẹ̀wẹ́ kó wọ́n ta yẹ ẹ̀ka kọ́ lẹ́ àgbọ̀nà ọjà òwárọ̀ wẹ́ ọjà òwárọ̀ wẹ́ kó wọ́n kárí èmọ̀ bẹ́ẹ̀ sí ẹ̀ wọ́n tẹ́wọ́ ríbi pẹ̀ ó tọ́ lówó lórí ẹgbẹ́ yìí wọ́n ká
Giri a Anana Otaruopo. Eje abali friend lele asune develope na Imodogo 169 because we age over. Jamaica dia waka this serena le bure galine eswana Isaiah chapter 40 from verses 1 to 8. Isaiah 40 verse 1 to 8. Comfort ye my people, saith your God. Speak ye comfortably to Jerusalem, and cry unto her, that her warfare is accomplished. Cry unto her, that her warfare is accomplished, that her iniquity is pardoned, for she hath received of the Lord's hand double for her sins. The voice of him that cried in the wilderness, prepare ye the way of the Lord, make straight in the desert a highway for our God. Every valley shall be exalted, and every mountain and hill shall be made low, and the crooked shall be made straight, and the rough places plain. And the glory of the Lord shall be revealed, and all flesh shall see it together, for the mouth of the Lord has spoken it. The voice said, cry. And he said, what shall I cry? All flesh is grass, and all the godliness thereof is as the flower of the field. The grass withereth, the flower fadeth, because the Spirit of the Lord bloweth upon it. Surely the people is grass. The grass withereth, the flower fadeth, but the word of our God shall stand forever. This is the word of the Lord.
Why Gibraltar you name Yerudo Bona Yive of Yelene him Robo 119 119 Iki Holo Kirisio Lurioke. Será el rey Galina Sword. Yota Olupo Kirubo Resno
Holy current, you are in our your very book, you say, 2 Corinthians chapter 5, begin to read at verse 1. Kidi amari near ne, other diane, our Gohutu, Re Akbonana, Amari Diana, Yamari Mumi, your Rone, Uboroganeri, or do we have Ubobo, or Ila Ubojibu, Ubo de de, Amarida Guan Vere, Uru Sivi, Lewu Kwe Ruju Navio, or China, Ede Kobionu, Amari Babi Ofa, Kidje, Lavare, Jewe, Utugelana, Yamari Funre Ewa, or Jali Cavale Babio, Kevo Buke, Amari Bio, or China, Aroko, me, Uburedia, or Uboma, Lowe, Lo. Uko Lord, Amalike, in Munanade, K. Ogene. Or China, Amaliki, Yivaru, Koki, Amari Nere, Lamari Bell, Wimile, Ugomana, Ye Amari Vogene, Eva Shishiri. Kide is Sibuta Amari Monya, or Jen, Uremle. Amari Kiba, O Mamole, Arwenimu, Amari Ke, Ya Shishiri, Je, Ugomana, Wo, Re Amari Vel, Loco, Radia Wimi. When Amaru Wimi, Eye Amari Ya, no. Ibu Amari, Rede Amari Ure, Ubrige. Kide Amari. Na ejo bi ke meja bu barole e ketire jegbori Kristi choina o fofo kotare usare ibo rowe ugbo maro yuru onwene oyiri eye omiri onana utaro go Yeah, very friend, Ali Une. Of Esa Ubre, Imurogo 167. Isisi, Lenny,
Roger Ken Oba, le vrai Ega, l'Ineswo. Amle le vrai Obé, l'Ewobia, où il y a où j'ai Bavo, au Wabo de Kebobia, et c'est. Et dit, il y a Remre, au Jibu, en Poko, Koube, Akpo, en Poko. Qui est au Jibu, laisse ce soit Koube, Akpo, laisse ce soit moi, Brenoué. À partir de Biero, mesdames, les enfants fona, Jérusalem, en Popona, Romotonne, au Bonnet, Organe Chambe, au Bojibu, l'Orwene, au Maclé, au Van, les Chevo, au Robé. Bidenyo, Urulode, Ovo, l'Onne, au Bé, Ekete, Naretane, Nigé, Organe, Rebon, ou Webiro, Yekube, Iwo, les Akbo, Konena Yetia, Ayeke Dia, Iworoye. Et pour y avoir ko bre aye redia ko lirie amio vienne eroraye ugu betadia ofa eye o memoho eye o vie eye o jaja ofa kidie emu le anware na enwa bre nure oro ti jawe enure ekete na datake nige iruwe emuna ejobi okpopo ona jetare si onana kidie etanana omamota ona takebe orere mere esoso okube oba etu okube ure kemere amere overone limifone ogbubure arona ke okokoko re urure ame ihwe orobi parobo orie uku nana keme die ongeneroye odie omome ekevovo boke owosho oroje segbiyota ewo orogbe egwa boke ozige obo farie omrarore fia ogejo pugbe oboro fia ugwerayi ke eterire erare edantua ze ibisio le erare na koye ugu rive onana uta rorogoko asanu terina ke apole osamane runyeri ay biography ay teri ejo doloku ikwe gbero bore papa osamane ira po oyika mika muti kren ide kese gbero bunya owa lójó kejì tó wọ́wọ́ papa ìbẹ̀rẹ̀ ìbú pé òyìnbó sẹ̀ 1936 rẹ̀gùrẹ́ oríire ní yorùbá ríṣẹ́ àmì nípù òbíbó tọrí ìjẹ̀bú ìbẹ̀rẹ̀ ìbú ló wà rẹ̀ òtóbíṣẹ́ amẹ́rùbù rẹ̀ jẹ́kùtà lọ́gọ́ bó wà rẹ̀ ayó rere òtítí àpò ìrànbọ̀ òbí ìrùbọ̀ ó dàbí ìbẹ̀rẹ̀ àríṣẹ́ náà ọdún tọ́lẹ́ Ugeli not local government oya inure o dena bosede mulo woke ije edijana onye yere ipo le jane yere bibo ke ro yaye roi bosi neighbors kingo de la kede bosede onye si Sunday akego bosede di modele civil woke ije kro bore o gbekere àná sẹ́rẹ̀ ẹ̀ dédé ní ibi ẹ̀rẹ́ ìgbòho bá ó gèjọ dédé ló ṣe ní ọ̀tá ẹ̀ dẹ̀bọ̀kété ní ọmọ rẹ̀ nànà kéèkì chọ́ọ̀ṣì kó mú dẹ̀kẹ́lẹ́ Stephen lẹ́gẹ́ bọ́bà àwọn ìyàlú òrẹ̀rẹ́ òkùnrin lógọ̀ ọ̀sẹ̀rọ̀ ẹ̀rẹ́ sàmúlẹ̀ gbogbo ọ̀yọ̀ ọ̀sẹ̀rọ̀ yòdè ó dín mòdì kẹ́nẹ̀ èsì wọ̀dọ̀ lẹ́kẹ́ bọ̀ tá wọ́n sọ mẹ́kì ìbò àná ọ̀dùn náà dì sí wọ́n fà á kọ́ ìwú gbòdẹ̀ kọ́ mọ́mẹ́ last born mẹ́nẹ̀ ọ̀dùn tó bọ̀rẹ́ abc wọ́dùn náà fà á. bàbá fúnbọ̀ tún skul bí yọ ifọ̀ kìlú kpókpòrò rẹ̀ ní àrẹ̀rọ̀ ké mọ́
G4 kilo body school na ji sherite. In an age the who come up is school on here working e dire wo pi school. Be block in ale o ja no wo bi wo e de you know ina. O mu jagbe o 7 ni oyin bi bre o bole bre every Kevin Vaudet to school bio stands as one of 1951. Okay, they will work stands at 2. Okay, I call you okay. Jesus. Okay, I call you convert here primary school. Okay, now mission in the Anglican school, modern school, a Gurubu, a Bugele. Rome won't on the Bretin and if okay, ego, Vera Mosasa, or this I have you ready, you know. Papa, we will you know, secondary school and Odive, or it was a double appointment. Adele, your man, a teacher. Adele, your Obigo, with Richoshi. As I was sorry when you had a CMS school, Eleni. Oh, the two who came book by Ubelu. Onubelu, Copa, O video go. O no video go, Copa, O Flukama, in 1963. Kevo Flukama called it and Obi Bibole. In school, it is an offer. Now, Ibole. Ekiatua Koyokewe. Koyewe Bule, or Pekilo de Resa, or Krika business. I want to make out outside, very free big agale. Or didn't make in a Kayoye, or do you name nothing of Yarona Sodi Purio. Call my bed, company Resa, Monia Construction Company, MCC. In 1968. Kevreti Horodevia, Revra Sansa, and Yan Vicoliche, Vico Bebu, Rich Wibli de Botonaka, on Yan Vibli Wori, on Yan Viblaka, on Yan Viquale, on Yan Visaple, on Yan Rivers, Van Sansa, Tansa, Lady Mokbe, or Qualis, former Tami Oki Motasan, Kobio, Ebbe Tonnet. Obi were not fire. Ori wo popo development Koripe contractor to DSC, NNPC, the company fa one out in 1980. Corona na river who block a Yoni who in 1985. Ordinary woman people she who or this Berena and Bevule Aka. Also, we won't have a very worry. We won't have a call, and we will live a Decotaro in 1986. It's equal to one that quickly, Juriwa Baba, Uru Tasan, Odissu Boliva Bana, Kibola in West and a coil sherry, the Soroku say, at all of the morning. Papa, Uribo on me. Vivri Choshi, Odelone, Okokele, Rebecca, Egwe Gure, Catherine, Odeje Haro, the Vovare Kama, Evre Ore, Afisire, the Bugale, Brutally Delta State. Olon Organide Gawe, Ve, Emo Bibun, Tiravieri, Ve, Efa Bibule, Ravieri. We both say non-biological children. Christian life. We are pretty God going to bring Toshi. Papa Courier, Adela Meke, we were Anglican community in 1961. Okokilo Rele, Okakore, late Reverend E. Arabore, Onye Wame, Woke, Bishop Agoriwe. All day be woke up in 1965. Papa Vivo Mamo, Vivre, Equasasa, Vivoto, Le Iworina, 40,000 Silamwari,
or there Okori Standing Committee of St. Andrew's Cathedral, Ikpebebun, Senior Delegates, Ikpebebun, Mikhail Obione, or Kiros Never Standing Committee, Ikokrame, Dr. Ben Owelio, Imigirokena, really touching now. Or a member Finance Board, if you worry down to see how wine, is you Google down to the Nigerian. Papa, G, we are gaga, we play, who get it down to the Roger, a woman, Red Blue, the Blue, Tony, worry down to the Equation and Mamma. Papa is sweet only our church listen, James, who Jabu worry, whom let's say Cathedral. I mean, Papa, in your reality, Mamma. Papa, yeah. Osule Sosoli AFPS, a vrai Ogo branch. Only Muja Woke Wokinagaga, Ogokri Venerable, Ruben, Omodulu, or a secretary with Lokina, Iwe Muja Wokibre Rona with Lokina, Wodi Nibre Amuna Doctor, Wakam Lokokire, Venerable Ruben, it's Ruby Castle Brew for Navio, Ogri Pole, Ashdiki. Baba Ogori 90 Saint Christopher. Baba Jokwe Tafsan Lerida. Ebiu 1984. Baba Osure Sizemen and Ladies. Ebi Cathedral Wari, St. Andrew's Cathedral for many years. Baba Owok Yovolobo, the President General, Re Otore Keputana. Ikolore na Mwogo Ekaka. Ebi Christmas with Papa. Oya wo be ikilorina oya jo we am obrigorina the Archbishop wo ede ne de ra iko me babata ama be ne de na ko se be deki anore na ne edeki ngokuta ije ba lore na bi ko lidore na wo kidalutana ani de yatana ono ike meta be deki na ogoro beki na de oya wono mo nkana ifo kontena ekina ka pare ki wo kede. Baba Okiobole, Josue ABS Urubozun Lokena, Oye Wori, Ugeli, Saple, of old Enoliro, yes, Oye Iranana, equally Zuna leaders, equally Jobele, Saple, Ugeli, Wori, Aji Wuve Wura, then all Serana Hidden, Okuro Mali. Papa, the great disciplinarian, the great evangelist. You always stand for the truth at all times, no matter the cost. You took our welfare and that of your siblings as your personal body. You fought a good fight and conquered. I grew up to realize that I have as a father a man who has practically lived his entire life for the church of God. The welfare and development of the church remained a priority in your heart till you took your last breath. Death could not take you by surprise because you were fully prepared for it. You saw it coming. To us, you walked into eternity. You are my hero and mentor. I am proud to have you as a father. You taught me the way of the Lord. What I am in this church today is what you settled with the Father long before my birth. On an anime total panana, what of the Papa of the other young no you rene with Papa called Gabriel, Bishop Rocky Nara, of when he Cassaria Murine, Bishop of when I do away with Murine, and no more. I won't read. No, I won't tell him. Papa Konya, I won't be. It dead in a cabin. If we start a million, or where we go with you, or we go with you, and all then what is the Yomo or carry? Or the Yomo Sari, nearly your mona, or my walk away.
papa ko karo yo no vivi tona ìpè búre wọn abẹ̀rẹ̀ kọ́ bishop wọ́n fẹ́lẹ́ ọ̀dọ́ yíyẹn ọ̀yà wọ́bọ̀ pààyàn náà ìwú mòrí rẹ̀ lọ́yà lọ́lọ́wọ́ fọ ẹ̀ náà ọmọ ọ̀yìn náà ọ̀yà ìwú mòrí rẹ̀ kọ́ ẹ sọ̀rọ̀ rẹ̀ èrè lọ́wọ́lẹ́ kúkú ìrìn ọ̀bẹ́sáyà náà ó sì lọ bójú wó lóru lọ́pọ̀lọpọ̀ àpọ̀ lóru. Words cannot express adequately what your children feels about you. You remain alive in us. Uriela Ganakole, the great soldier, a general in the Lord's army, rest in the bosom of your maker until we meet to part no more. Papa, Jesus said, woman. Tuesday 20th of October. Papa, òwúrọ̀ yìí ló rà á. Ọjọ́ ìwé papa rà á. Ìjẹ́ mẹ̀bí papa ní ẹ̀rín náà kò wò pò kò tèrè. Ìkó gbèbú ní ẹ̀rín. Àmì náà ṣe sàṣà. Àmì náà ṣe dà máa ṣe yàn mí ra. Yẹ ọ̀kìrì èkì papa àgùnà. Bíṣọ̀pù Jábánù wẹ̀mí. Meve Boyamoga Gari, Venerable NOP Olobia, Obe Vuto Abraka, Obe Abraka, Obe Medivani Venerable, because Kewube Gecko, you will not say name. And then we threw that you. And we threw that on Kime Jerry. Monday, Mano Mame Vovene, or Seme, or Creatiri. Or can I want to order for any moment? Ne, or Kimelo Sete, or Yamina will be lawyer. I see Willie the villain be signing on you. The day Papa and Papa Joe, he went for 90 years. Eugenia, Ojite, Papa, only new Marina, only new call very breaker. Okodike, well, there you are call Yarimi. What you are now, Monsiora, or Okiofo, or Sakba, Unakobaro. You didn't want all the Ebina. Ure, Iwina, my kids are Sunday. It's usually Sunday, my kids are grooming. Never cocoa more than Juma. Then I'm lost in my own young woman, Sonayana. Manosha now will not go back. Oh, now tell me all in that. Oh, like a sign on. Better tell me Monday. The word data. The we will answers. And you go to the Messiah and Swedena. The winter and I will hit that so beside the wall. But then I could get a shilling if you tell. My name was him not sending. Or Kiri table jockey 5:30 made it no 10. But they carry to 6 no 13. No 13 or every 2 euro. Came a funny papa. My born and image. And I say, network failure. Or a vote for the club of Narimari. Manere went Koja for an enemy brewery. Manime must say, when noon then Tuesday came a yard. Back in 19, the woman of the night about the motor only met Oyari. Can I kid it? Mani Papa may yard. Que nous que nous avons voté pour les gens qui vont venir. On s'en a encore eu nous quand tout à bout qu'elle est. On met le temps au temps qu'elle est. May his soul rest in the bosom of the Lord. Praise the Lord. I think we have heard a homily from the life of Papa. If there will be any sermon again to be preached, I think it has been concluded. But let us pray.
olowo kore sire okeneri bede wo we mama ri bi kora po wo ya je mose amare evangelist October serve yokora po olowo ko egbera pe yere ran ikoye gbede ran siere na apewo we wo kakoro yeri olowo kore sire wo wa yisere tane buroke na oyo ye me furere obruwere oyo obruwere na papa guro papa me rere olowo ko bi ko we to jewe riro fo we gberi abede bo deri Jesu amari e mori papa amari kokori ve fulo mo nana olowo ko bi ko we yoramari otane lere eko mareta na na mai se yera kokera mi papa lere okiupa amari yejite amari meni etano ke na sikerire oloko amari ye bluwe kakamari reva gogo ruona wo kamari amari rewe woderi Jesu Christi olo amari na is praise the Lord. Then Ebu said he wants to conclude. All that he gave before was the sermon. Now he wants to give the benediction. Thank you, sir. Sorry, sir. Thank you, please. I'm very sorry. Lọ́wọ́ tó tá ní ìjẹ kẹrẹ nù. Àmẹ́dé ìyàrìjọ, àmẹ́dé kù pàpà kan nẹ̀rọ kàmáni. Mi ká wọ́n yára, pàpá ní mi kì í nẹ̀rọ kan. So my spirit told me that he needed the services of a priest. Return on Wednesday, we carry a viatical worker, Holy Communion on Wednesday. Meneru kenu. Ke meneru ke koko na koko. Ogun yobiyoto kokwe ise. Over any now you can go. And me sayana. That was on Tuesday. Maybe we were calling me. No one came to take it concerning me. Gojan Nebote, Kimiseri, Papa Bitumere, he said that is very good. Oma Reveni Bitumere. You manage over and no semen nunena. It is Sekuluma. Ikoji Sami Seri. If you know what is good for you, call Papa now. Let Papa hear your voice before he departs. Say, over and I call really. Can you make all your silly? Mani Papa can return the call, Brite Burara. Or why you make all return the call? Do offer. Call him silly. And Papa, oh well. Papa go share when he just relaxed. One moment and I go pray. If when you are the age, who take pro your work at throughout. Who take pro for one or a car, Wawinega, Tassasa. Only of Ryan, listen, Apostle Godwin, Papa will take the two boys before Papa died. He took good care of that his younger brother. Migo brother, Ram Lobui, I already with testimony like René. Lewo si Papa est devil. Walk pa bolo maroon of anywhere. Papa call for René or to cocaine na sofa brighter on ye a dead on your kirena. And if Papa don't talk like this, Papa go make me dead. Ne o talking level o jibule. Kẹ́sì fún ẹ̀nẹ́ ìwọ̀n òrèrè kẹ́lẹ̀rẹ́ síbìtì náà Uguna did not take him by surprise. Lògùn oníwù ọ̀dọ́kọ̀ kẹ́lẹ́ ọ̀rọ̀ Vienna èjò lọ́rọ̀kọ̀ lọ́kọ̀ tẹ̀sí. Thank you very much. Praise the Lord. Quickly, I will just look at Matthew chapter 5. Verse 8.
Matthew chapter 5 verse 8. Say, blessed are the pure in heart. What will happen to them? Ebrubak odia woke ituleva tana. Jeye kavia wokaye. Ana kamrogene. Ebrubake mata. Aye kamrogene. Uri loye. Uturaye. Praise the Lord. Ikweberegbe okamare na ogebi atane papa otobrise oyera koridie akoromata. Odiana just the model oketa na evangelism. Edi soko evangelism e church amare na. Okona okokunyere siri. Dero ke ribeyo fugi papa. Efuri nyane siri oye beta mamli papa. Ovi crusade for furi we without sinatani papa otobrise orare efian de saberu bololo. Akiro bola fama ni be fura peye ran ini anana. Papa osuri APSC Urobozone. Okay, àwọn arena ikwebere APSC bebu ramari wori ramari gbe èyí kwakwa ramari save brebe evol with PhD èyí re amari re hawlo omre for kiriti bebu layin atobo wi amari fi efura. Praise the Lord. Papa equation hori Ami Cornelius Adam Igudu ki o boramani sere bevrebe ikore evami papa akita asaboro igbi gbogbo yere sirina Bami Cornelius Igudu gbogbo iro abi church wo mu asapa sansan okere ye piyere siri ibe ye tasana awo kan ya won gbidire asana oyoke ami papa iwo ruiru re iyere siri na oyoke na na eye ku iyere siri ke ngbe kwa koromara na. Praise the Lord. Papa go ku iyere siri na oporo gbogbo ri oyo si yeri oyin so le re na iku egberan ye ewo ku bi ona amari ku ejeri kiyana ke ro me bi yota ne papa o karu ko fo on mata olóyin akọrẹ fún kọrin akọrọ yẹ ṣe wọ pàhótọ wọkọ kẹnẹ ọkẹnẹ ọyẹ kárò wọkẹ wìkẹmúkẹmù lóru ẹṣẹ èṣì wọ wẹnu ẹṣẹ rí ẹ ó tó wọdọ àìsíkiri náà kọkẹ mẹyà rí ṣọọṣì rí St. Stephen ẹjẹ kò tánà tánà mẹrí ẹgà papa wọ́n mọ̀ sí wàá bẹ fúri ṣọọṣì náà. Papa does not come to church late. It is not in his person. It is not in his character. He is among those that you will meet in the church. Wednesday, Papa have ministry. Papa na konye erina na orese brokono ma. Papa yore romona. Even till he breathed his last. Now, how are we going to conclude the life of this legend? He lived his life entirely for God. God was his priority. He put God first in everything that he did in life until he breathed his last. When Venerable called us that Papa has breathed his last, I say, Venerable, Papa don't go. Say, Papa don't go. I say, well, Papa has gone to sleep. He said, that is the truth, son. And really from his biography, what we have had this evening, Papa has gone to sleep. And that makes me to remember one of the messages that our Father in God, Papa Eke, used to preach anytime he is given opportunity to talk to people under this circumstance.
ane ogogene ogwe ogogene gwe papa guru papa merene papa kpori fokiliti amani kwe jeri kokori nunena amani wo kiyana ejamare karobiyo tane edekyo fofobo ugu ojike ruidie ojike bramane re ugu ye bramane re okaru ugu foko yamani kegu Bible nane ejuwe kukulomata taiwo kise kukulomata okaru oku foko yo wojeria akpeyere re akporomata kon iwo jiruidie kewo yere wo kese yere akpore fanfarien wo kese yere akpo le olumemu rere wo kukulomata. It is not possible. Oboroko kore oyoko naruidie oyo fue wo yere akporu memu tani ki obo ami papa hero aide suorere igo orere kon yo meria we no tell you if I fura asa okay bana ayari oko we president general oko na bota ferone for kridie igo orere meje iridie iperan yin scholarship orere atata na wo kemo eyare ka shaye ayasha rukinya wo di moto eto orere meje irewi ire wa jona president general Ope, the owner of all the land in the community. Ètò ọ̀rẹ́rẹ̀ kìdíè kẹ̀ṣẹ̀ṣẹ̀ kíyàwó bẹ̀ ìpín wọn mi dé kíyàwó di mọ́tò rí dé kíyàwó ràn mí yàwó bẹ̀ yá but ìrámí papa ọ̀rẹ́ ọtí ọ̀yẹ́ hallelujah just imagine what the community did now at his death. Ìní papa wo gbòòrò Thursday na rẹ̀ sèbìyọ. Tadeke woshi papa na edeki ore na emori bi ore na kidie kon yore na tare na ina oyari fokiri papa otobri se ekirore na la se pare degbe na erudie agbaero. What type of life are you living? What is the legacy that you are going to leave behind? What type of legacy are you going to leave behind for posterity, for generations that are even yet to be born? Ami papa inaniku ramrenetane ongene okwerira iku erina loku kwaye na gaire helo woyira kporomata lite ede lo parayin eje okarwe ritio yena lesewo ye akporomata na always fula peyere ramane wo deri Jesu okiriti asokie bana ikwopebu emedewo kaye evude de tera Christian but akora yere oya kori Christian ni every Peter every Johnny every Stephen every Samuel but akora yere omiowi vrakore okejo why kidi egwe na nejere asokie bana akpona ogene bayon akpona ogene gan Bible na je tajo tani be furo kilo bana akpona keru bebe akpona keru gangan ini ku obu kike mogene bioto e gogene dede e raka gogene le fure fun vomata e gena ya mari bana asai basket garina we 1000 naira re esiso erosu rade 8,000 10,000 nishowo grigo ko ya de na smeti rabo bu obi showo smeti siewo bu kregede million showo tani 3,600 naira ototo pori ko yo ko bu prowe re ni venerable you are in the previous century ini smeti ku 4,000 naira re ti voya mari yera kola bi Nigeria na ekwa kwa na ne jenare garena kin enana ile rigopo ebu shebi aporu memo doreke vovo te kwa gare te kwa lohore oforitane wowo si Jesu gushota rurena ise gushota na we ridie iyoran gan rire wo yera kore fun
Miri wo ye akoromata. For kilidie. Asare sekuko wakamane na naina. Inu gurife ohero. Ugurife ohero wakono. Wakirumemu. Oyi tulematana. Oyi ugurife na. Ohero wake. Ikokira mi papa. Nya koromata. Akubi obifu agada ogene rure. Ugurife na. Orahero kaye. Odeke fofo. Wowo kiyana. Okaru akofo. Are you compromising your faith? This Sunday will be very church in the Tari Sirina. Or you will give you testimony of it. We are not compromising our faith for one reason or the other. And what happened? What was the testimony that I shared with my church people? Ke mulo brani na kobevu Kwara State isheshere asha ese mori re okwa foto bogora mani shosha ogo eru se mori re na ko isele de jogo ami pastor asami seru miruru tere eseru o kokoko le menori eje ini taye kiru transfer police ni ajibobio kabra bitai. So I'm sending you the sum of 100,000 naira. Add to it or use that one to bribe your way to get her transfer. They don't care. If we don't look for 20-something years, I transfer every bullet. Everyone for Yamani Moka. I should go be her. Then you go make 100,000 in our care. You know, about 5 days ago, Konye Samani Rabuja returned transfer na Irudie. Oh yeah, she copper for why am I giving this testimony? Hold on to your word, to your faith. Don't compromise your faith. I want to go people have running a meditation. Liye you remember? Okay, or I'm reality. Maybe can romance your remember. Okay, we teach avoko iwevu. I want you to ever we are politicians. I can't okwa na amon when I dare you share here. Tayo kite wobo. Okwa na woro na for kilite woro. Ikori vote wona. Wo for kire ruani. Oreke vovo. Okawa provoke wonyere. Vokwa na rawo kewena. We don't want to talk about the political life of Nigeria. That side will make us to conclude that Nigeria is already a faith country. But our prayer is that Nigeria will not be a faith country in Jesus' name. If Nigeria will be a faith country, it is the leaders in our time that is making Nigeria to become a failed country. We will continue to pray for them, and God will help them to do the needful in the name of Jesus. Igweje amarikia vievulani na okaru akofo yuwonyere akoronwata oyo foritanu wonyere evren rera nero pluba kimatana ayeka mrogene ayeka rogene uriroye uturaye the bolo women, the bono women, Rubaka Vale, Ravale, what your son, Lufo Kekete. Amani Turiosi Amani Papa Igiri, Onero Kamani Wokutana. Orokole lo adia eja nero obieron ni aware pe onwe aware chiruwe aware tetuwe woko sera aware wo si obonu wakawari kwejo bekiro somo na dere biere ri apodana written wo serepo bon woke bruvio rolwa wo woke bon woke bruvio Roni Amane, Woshibonoke,
wọ́n kẹ́ mọ́ bóyọ̀rẹ́ mọ́ owó ṣe bọ̀ wọ́n kẹ́ oríire lónú rẹ̀ wọ́n kẹ́ ẹsẹ̀gúnyọ̀tá ọ̀yìnà kẹ́tọ́ bọ̀ máa do ẹsẹ̀gúnyọ̀tá owó ṣeré ro nọ̀kíẹ́ ẹ̀mí tètè rẹ̀ ọ̀dà ìyọ̀rẹ̀ ẹsẹ̀gúnyọ̀tá náà gbogbo máa sánsán wárò máa ìwúrà pẹ́yìn rẹ̀ rán ìwọ̀dà tó bọ́ bọ̀rọ̀ wò bí ege ìwúrẹ́ ẹsẹ̀gúnyọ̀tá náà ọ̀yẹ́dẹ̀ ọ̀hìnrà ọ̀wẹ́ irúro otare segunyota rose na yore kan ya wogera mani rasiena ogene ro de biko ba tawari uko jawani chi ebure segunyota na to bara pe ra bare o jawani viege Nigeria gane iro lohore fikiri na kamare ka she segunyota bare sera wo dari Jesu jawani uko rere oro ko tana rawani nyori ona o lere segunyota bare mudia hiyo ìtúríjì gbogbo ìjòwò ẹ̀kọ́ màrí ó tànà rọ́ yíyàrá náà ọ̀gẹ́dẹ́ gbé irú ọmọ ẹ̀ gbà dàámẹ́rẹ̀ gbé náà mọ́kúrò kù rẹ̀ rí ẹ̀ kìdí ìyẹn sì rí yẹn gba ti hàn náà ìyẹn sì ọ̀sẹ̀ náà gbogbo rẹ̀ ọ̀ bá pọ̀ náà yẹn ti hàn yàrá náà. Heavenly Father, let this word go to heal, to save, and to deliver your people in the name of Jesus Christ. ọ̀gẹ́dẹ́ sẹ̀rọ̀ kìlá wọn ní dètè òdèkè sáwọn rè àwọn níbi mùrùgù jẹ́ ìdí àwọn ìmúrẹ́bùgẹ̀ náà èémẹ́gbẹ́ ẹ̀rẹ́dẹ́ náà ò táwọn àkẹ́kẹ́ àtàwọn ní kò wọ́n mẹ́gbẹ́ ẹ̀rẹ́dẹ́ ra wá rẹ̀ wọ́n dé sáwọn ní kpòrè ọ̀kẹ́ ọ̀fẹ́ àbọ̀ àwọn akẹ́rọ̀ màmúrọ̀ sẹ́nà ìdí kiri bọ̀ àtàwọn sí ẹ̀bùrọ̀ sẹ́nà gbóró náà ọ̀bẹ rẹ̀ rẹ̀ àwọn àdìgbòjì bí ká kpárò mà bọ̀ ọ̀rọ̀ gbogbo ògèrú fi wọ́n rí bẹ̀dẹ̀ náà tiẹ̀ kábàdé ká yé rèrè wọ́n àwọn ní wọ́n àìbúrẹ́ sẹ́kù yọ̀tà náà wọ́n náà wọ́n káwọn rẹ̀ òbí òun rẹ̀ ọ̀gọ̀rọ̀ mọ̀ wọ́n ẹ̀bọ̀ ọ̀bọ̀ Jésù Kristi mú ewúro ra wá rẹ̀ ìsẹ̀. At this time for prayers. Gbogbo kan yẹ gbọ́ nánà rẹ̀ ní bàbá. ọgẹnẹri gunu abẹbuyere kẹwẹ ọkìlówó nana owó sí awárí koko wọkẹ gàrí nẹsùọ wọkọ sí awárí Sunday Stephen esiwọdó otobisẹ awẹpẹwẹ rọwọ lẹyọbọ kàwárí lọdíọsẹ awẹdẹpẹwẹ wọkóruwa rọwọ kẹ ayèrówórí emọ gbìrọmọ ìkórórùwa ìkóró rere ọlọ́gbó ọ̀rìyẹ́rẹ̀ nànà ọ̀bọ̀wẹ́ yóò nú rẹ̀ àwọn ẹ̀ta náà rí ọdún fún ìwòdàrí Jésù lẹ́kọ́ lẹ́rí ọ̀kẹ́ sewé àsàrò tẹ́yìn náà àwọn ẹ̀dùnwé rẹ̀ ọjọ́ sí àwọn ẹ̀nà àkórí ọjọ́ wúru ọmọ ilẹ̀ ìkẹ́ ọkẹ́ lò láàrin ọkẹ́ rẹ̀ ẹ̀rọ àwọn ẹ̀wọ̀ sùn kúlápọ̀ ó ṣe ṣe gbogbo eke ma ọ bụ elu awa sowe ugwesi kpokpo chọrịna fikra chọrịna amari nna ya ebe ma ọ bụ iburu ọmọ ikporo ụwa na-eji eme ebi wụbọ ọlụgbogbo kere rutaye ọsọ mọ na wee rutaye na ọke mọ tọkịna na
asalote na orivire obodo ibruwerire na weke beruta ikino na ya oba gwera ye na ane ede ya ikere ana ikere de neke bo ukeka ke na sofa blaika ologbo kiji ukeka no giwu blemonare jukeka no giwu blondinare jukeka no giwu bliromonare igborere na jukeka no giwu blaire ologbo gene ogagabo ka sabo ane onyare obobi toru anabo obobi temo nabo ogagabo hora jowo o araba sebo fikiro se fikiro ro se na obijo bo taye anowo yare na oboko taye ederi no na church kokori egro gaga abo kirere ye gbale betre na aweta na ebruko gaga na dure kino na yara ogaga lorin yo bo bi wi nana ogaga lota ni kono beru ogiwu beru ko oderi jesu organize kiruwe ma wele babo pelu taye kayu foma wo kaya gogo kaye bi o parobo ai wo bi ego vega gari bejo bi ai wo bi parobo oderi jesu olopo iru na mu bi obo ino na ya etrafa je oju keruwe awere we wo beru tiro keko lele de kwaye je bi o awale di nobuko noboru wo kamare neji ko ya sokewe lukawale gbogbo awa no ina ma rewe oderi jesu kristi unu aburu abare Praise the Lord. Hallelujah. Praise the Lord. Etose oyeye iwe gari sese rosena igoji pe so igoji pe yeah meriana abake leti odwadi leti le etazo ni kwe eya watapa azo ni kwe eya watapa ore chayo bo yes Leo no na ya gogo elo tame. Yes sir. E fa de la waji kenyanyo to. Yes sir. Eje ko ta do. Eje ko ta do. Ubie ekru church rogbare mi yero wa. Ajikini me vifika me aiju wemi. We aju na wa krekre ogroni wa wo. Aikewo no ni ese bunyomi regulating an immediate area. Kero Moto, the king of the ground, son of the soil. Who wore the cassock of secretary, then put on another cassock of archdeacon to cover the old one. Hallelujah. Onorisha Shirofebu Stephen. Awai dedi kuhuko poro rere yo. Ogana mo bwa o dari Jesu. Dede na onotora jikiri lawane oitine. Oyo sego ni lawane the venerable Dr. and Mrs. C.O. Badawusi. JP plus. Atenya bo. Ẹ̀rọ ọjọ́ máa dúgà bá ọ̀nà yà dìkìní rádìkìrì ló tó wòdò in charge of Obo as well. Onye òrìkè wẹ̀sà àwọn èdèdè wẹ̀rẹ̀ yà. Ènìyàn bò náà mìtẹ́wọ́n yín ẹ̀ nyàrá ní kìkà tòbó nẹ̀. Àwọn èdè dèdè onótọ́lù dèrí kàtídírálì wọ̀rí ọ̀ẹ́tì nẹ̀. Lèmi tẹ́tà wọ́n ti hàn án. The venerable Doctor,
whiskey. Ọ̀rẹ́tìnẹ̀ ìjà wa ti àbọ̀ kẹ́ ọ̀sẹ̀ bò. My brother. Wọ́n yọ̀ wíkẹ́ wọ́n sá. Ọmọtọ ọ̀ẹ́fọ̀rọ̀ kùdìrò kó etí nẹ̀. Ọ̀yọ́ ní ọ̀fọ̀rọ̀ àwọn ẹni bọ́ sẹ́ra àwọn ẹni rè. The venerable doctor and Mrs. Doctor never dey. Ide. Odi ejere. Ọmọre Jekotana. Ọmọre Koro. Ọ̀nà yẹn ti nẹ́na. Wàá yọ̀rọ̀ ìrúmi rẹ̀ jìbìtì nìjẹ́. You are welcome, sir. I'm ready to do it. Osituru one of the diocese Jetine. I like the day only of Ramani, the Reverend Canon and Mrs. Pangba Wekobeka. Oyomikewe. Now, Ubeyame, Onyobume, by the way, Ubeyame. Venerable Tobise, the Benny, I couldn't even come and see we know now. They can't see one now because only when I go up with Wiko boy, but we can't see it. The Donny of Bome, Bogome, I want to like what the Reku there, and then Yanni, I don't know your Bolero, Kowa Yari, Kowa Bubona, one more there. Don't look at it. Oh, Bala, he, come here, balance in your Mujana. Am I the Donny of Ramane? The venerable and Mrs. Aduviekeya, Onyowikewe, Erugoswe, Oviereya, Olobia, MOP, Mopo. You are welcome, sir. Onyowikewe. Ubeyame Gaga, you are welcome, sir. Onyowikewe. Ubeyame Gaga, Onyowikewe. Ọ̀rẹ́dẹ́ sànà ní kúrò náà ẹ̀ jẹ́ kí akọ̀kẹ́ ló bí lẹ́kì kọ́yọ́rọ́ àgbẹ̀lẹ́kẹ̀ gàràviẹ́nu ẹ̀mí ọ̀ gàràviẹ́nu náà ìjẹ́ tó kú ọ̀gànẹ́gà. Àwọn ni tètè the vicar of St. Stephen's Anglican Church, the oldest church. Sorry. The person of Venerable Canon J.S. Okele. Am I correct? Oyomikewe. Ire ebobo ne, ire ebobo kome. Nyata mi ke sede aye, mi ke kono ne. A ke bu belere meta ne. Ire ado. Niyeria. Me ototana. Okwo foro mo se jeti na mi na fe na ran wese. Ma no ko na bi eti na me kan yon ikwe fo so ho. No ne na. Kide osaramare osure urobozon. Deni atana na. APS. Abi osuru robozon be dieti na emeri agbifi enenuwe dede osure urobozon AAPS the evangelist UC Onabege JP12345. This man has been so helpful to me at Orogu. The people in Orogu, or what imagine Orogu, very big transfer on you. If we take a general or one ceremony, Kasakasa, so big potato with the dome area. Wado only Amare, I'm waiting. Only a jiggery and a devil. Today she is here. Amani, Usiki in your wiki. Amai the Doni Amani, Mama Arawo. Mommy, you are welcome. Atia Boke. God bless you, mommy. Wado, the double JT. Yes, sir. Okay, over. Praise the Lord. Kejeli uvena na dede osanama venerable Aldi Omodoro wakubiruo wawota upo ogenebu yakowe in Jesus name. Okay. Please, there's no entertainment in the order of service, so we have to close before that will come up. Shall we rise as we take the closing hymn? Nenumedia Okiokbona, stanza 1 and the last.
Okoba. Ogene Orowa Peje Ogene Retwon Ohevie Ugoba Koko Revo Akpo Warawe Nori Akpo Kerie Okiovo Ushota Okilerie Okiofa Kide de Romire Edukpo Kanye Biare Wọ́n sáwárí Stephen esi ọdún ọmọ tó bìrìsẹ́ kọ́yà wọ́n fọkẹrẹ kòkó nù. Ọ̀nàdà kíkẹ́ ilé léwó brọ̀gọ̀bíọ́mà gèdè àwọn ẹni ẹ̀ta lè ríran yìí àgàdà ló sì nira pọ̀ fójúbù nà ọ̀yọ̀ ẹ̀bà ìrìnà ìrẹ́wé ọ̀nà bẹ̀rù ọba pọ̀ bọ̀nà kọ́yà wọ́n ìlú ẹ̀nà. Akpẹ̀wẹ̀ wọ̀ kìlẹ̀ asọ̀rọ̀ akpẹ̀wẹ̀ wọ̀ kẹ̀ ìtara rọ̀ wọ́n gàrà wá rẹ̀. Àwọn ẹ̀jẹ̀ yẹ̀rù wẹ̀ ìjẹ́dẹ̀ fún agbègbè wọ́n sọ ara rẹ̀ wọ́n rí ẹ̀ka ẹlẹ́sùn ọ̀nà. Àwọn arẹ̀ kúrì ọ̀rí. Ìgbẹ́rùpọ̀ kọ́ àwọn ẹ̀mú ẹ̀nà. Èdè roje ṣẹ́rí ọ̀bùrọ̀ iṣẹ́ gbá ìfẹ́ ga inú nà. Àìròfẹ́ ilé wọ̀ bùrọ̀ àwọn ẹ̀kọ́ ìṣe. Ukpora ware kasa waibrori vede lunena warogene ruswama tore na gberede tikore na tala ipo ike pasofa so awa to gberede ego gbiro wara na Thursday koye ega rodi nation awa ise boloria wọ́n sẹ̀rọ̀ rápẹ́yẹra wa rẹ̀ sẹ̀rọ̀ rárọ̀ wa rẹ̀ ọ̀rọ̀gbogbo kébò wọ́n kẹ́ ìmọ̀ràn sẹ̀nànà ẹ̀sìn ọ̀fẹ́ rírúwẹ̀rù ìgbémú fẹ́ òrìrì ṣòro múbi ọ̀rẹ́ nà ọ̀tí ìwọ́dé ká yẹ́sìn ọ̀fẹ́ fa irú oníṣẹ́ yẹ kóbi ọ̀mùrù ẹ̀ pẹ̀lẹ̀rú fórì ẹ̀sìn ọ̀fẹ́ náà wọ́n ké sí ọ̀bọ̀n rẹ̀ rògbòjúgbò bìràìdì náà kọ́ ya jí kéwọ́ brùwẹ̀rẹ̀ lè fúrúdú àgọ̀gọ̀ fẹ́ pẹ̀lẹ̀rú fúri ọ̀rọ̀ gbogbo ìmọ̀fàṣẹ́ ó tọ́ ajíbọn náà lọ ní lánàá yẹ kẹ́bọ̀ọ̀fọ̀ lè fúrú dẹ̀rọ̀ fúrúdákò dẹ̀ ní ṣe nà òdẹ̀rí jésù àwọn ẹgbẹ́ bẹ́tù nànà bí ọ̀rí ọ̀rọ̀ gbogbo wà rọrùn àwọn ìtànẹ̀ kí ó bu àwọn gbígbégbé sírí àgbésírí àpọ̀ rọ́pò olúdúrà ìfòrò Kawari bloga vio masokewa na wai pori nyo tana. Kawari ese overere. Awai jise yiri tochioye. Awai tobo yiri vrochioye. Ere ede aware rokete. Oye di ede agogoro aware. Oderi Jesu Christi. Oro aware. Esa sirobe. Esa sirobe Jesu Christi oro aware. Ebo lo ngene. Obu koshade fofoni. Ogo na wai kweshi dia. Bẹ̀dẹ̀bẹ̀dẹ̀ ìsẹ̀. Ọlọ́wọ́ kó nínú wá díẹ̀. Oṣù àwọn ẹ̀kọ́ ogun fún omi. Àdó. Ìmọ̀ ọ̀dẹ́dẹ́ wà dó. Àgbà ẹ̀kẹ̀rẹ̀ rẹ̀. Ọdẹ di àpọ̀ nígbò. Àtà nígbò kwenu kékwenu. Létà náà mọ̀ ọ̀dẹ́dẹ́ wà dó wòbí nyòó. Wọ̀ ẹ̀ka yẹ wòlú màbẹ̀yọ. Ìmọ̀ ọ̀dẹ́dẹ́ wà dó. Imissionado, Ishosado, Urubado, Nami Aguare, Urene, Awayu, Emo Fulwa, Osamari, Utobise, Aneyuwa, Anawakudu, Umudia, Bemo Fulwa, Eke Wabu, Asa
pàṣẹ wọn fi àbẹ̀rẹ̀ mu yẹn mu gbogbo ayé tẹ́ ọ̀sẹ̀ tẹ̀lé mi. Èsì yòó ni pákó bí ọ̀bẹ̀ rẹ̀ ló fi yọ. Wúdẹ́rìgò agbóhùn di 15,000 àwọn tẹ̀wé náà wò ṣe fún mi. Lódìbò àdéyọ, ọ̀dẹ̀ hàmì àdéyọ, kéde ṣúwé, tètè pẹ̀lẹ́, ìyẹn àgbàlẹ̀. Ọ̀yẹ́ síbi. Ẹ̀kú yomi, ọ̀sẹ̀ nítorí ọgbà àìwọ́rí, venerable doctor Lọ́gà Ṣẹ́fì. Èyí ló bọ́ bọ̀. Ó bá yẹ sẹ́ 2,000 ọwọ́ kìlọ̀ náà. Yá sábà. Ọ̀pá kó bẹ́ẹ̀ venerable ọmọdé ló bá yẹ sí 1,000 naira ọwọ́ kìlọ̀ náà. Kano and Mrs. Ọ̀pá ọ̀bá yẹ sí 1,000 ọwọ́ kìlọ̀ náà. Centurion ọ̀bá yẹ sí 1,000 ọwọ́ kìlọ̀ náà. Mana said, God will not be said 500 naira. Oh yeah. Why are you? 93,200. Okay. Evangelist, go now up again. I'm about 500. Oh yeah, Joseph 500 back to the oh, Robert, Papa, I see you. Grace Apocalypse, you bless you. Hope will measure you bless you. In yet also be served bless you. Grand Christian of Calais Bishop Monoga, by transfer what to do now. Like 200 Nigeria, who bless you. Tisha Mark Monogo, JP. What to do now? Comedian of the 25,000 kidona. Use some money about 1,000 kidona. Rebecca Diamond 100 kidona. And also mention the airport 200 kidona. Progress area I come back. I'll get the jury is 100 kidona. Felicia, this is you. Only I want to know what to do, but you must walk to now. At least let me say, this is you. Pastor John is you. Martha, the best one out to do. Okay, I'm good. 100. Okay, I buy Solomon 1,000. Who grab by 100? Victoria, I'm gonna get 200. Group that will tell me 200. This time they tell me 200. Mr. Jada, 200. Mr. Mologe, 100. Or you go make it sound nice to say you go. Rosemary Victor, 100. I'm not saying go to you. John Odibo blesses you. Serena blesses you. Reggie Nina 100. If it came out 200. Otega 100. Brown 200. Yee. Only how many ever invited pound what to do now? Oh no, so you go. Mr. Ibo 600. Elian Roma, Alice, 100. Ayushemo, 100. Vivian, 100. Bako, 100. Also, Reverend Dr. Richard Monogo Sheppy, 500 back to the line. He finally 150. Of Bako, over 500 back to the line. Woman you for man, over 800 hours to do now. Now, only have by 900, over 500 what to do now. You open the top 200.
Michael 200. Obodo na Tigo Terry Toboruya Esobano Occupation. Nodibu Areyo. Ọdún Areyo. Ẹnlẹ Juwe ní 30 ní yẹn agbára. Ìṣọ́ṣe àdó. Ìrẹ́lẹ̀ àdó. Olórí tó fi sá àdó. Ẹ̀jẹ̀ kò tá àdó. Olúwa ìṣọ́ṣe orílẹ̀ bá mi yẹ agbára. Ìṣọ́ṣe dìgbò. Ẹsẹ̀ àwọn onímọ̀rí rẹ̀ ná sí ṣẹ̀ṣẹ̀ rẹ̀ wọ̀kẹ́. Ẹ̀gẹ́ iná ṣíwọ́. Ewu blọga ọsọ àwọn ìlú Súkòmà. Ewu lù ẹ bẹ̀rẹ̀ sọnù ẹja kan wà ó wá ṣọ́ọ̀ṣì ní St. Stephen ẹ̀jẹ̀ kọ̀tà àbẹ̀ mọ́ ìjọbi ní ẹsẹ̀ ẹ̀sà pàmòtọ́ yìí. Àìdè sí ọ̀bọ̀n ìgò ẹ̀rì àbídì. Ọ̀bọ̀n àríyá ọ̀bọ̀n àdáwọ̀ kẹsẹ́wọ̀ ẹ̀sẹ̀ ló bẹ̀rẹ̀ wá pàtó àlẹ́ rẹ̀ bọ̀. Ẹ̀rọ òní sáyẹ́tà náà wọ̀ kóruwa àbúrò rẹ̀ ọ̀yọ́ fìlẹ̀ ẹ̀tàtẹ̀lẹ̀ òròbó ìsí ẹ̀jẹ̀ kọ̀tà. Olá que você vai me agora My Vika. The Vika is always a Vika. Ijo, wonder what can we do? Yatana. Mario, Kakura, Jikisi, Adina. So I make a hair. Oh boy, it took over. Now when it's on the over. Ama radio ore rosera ma irokorio ide ama eta ne agadaro gene oyorare ero rufoma oke mori papa ero re hiaro ishose na kefe ogene sibone fi oko ama onyo ko akọ ejobe ti bro mori papa ejobe toni amare koko robio bobio dona menero na jibruwerio ogene parwe penu Abotu onye oshoko niwe ogene ko awofoma romena ko amamedi na ko mamebu sumo oyo kamani ko jobio odari Jesus Christ oro amane Total mo paoto ya owa total mo paoto ba rawera adigo so ogene bu yoko awa Coming on Lagos. Yes, sir. You know, you go to Jesus Christ is Wado. We'll start the preach on Abi. Make the preach on man. Thank you.